mo tún ráyọ̀ pẹ́ mi ọmọdé mi ládé òkú oríire ayẹyẹ oríkàdó èyí tó ń ṣe lónìí Adéjọkẹ́ ó sì ní pé isa àṣemọ̀ lágbára ọlọ́wọ́n ọba mi àṣeṣe tó ṣe ní kọ́dún máa jẹ́nà tọrọ dọdún mẹ́lẹ̀ orógbó Adéjọkẹ́ ọdọọdún lára Hausa ọdọọdún lára ọmọbì lórí àtẹ bọ́dún bá lé pèrèkú àmẹ́wàá tuntun wálé ayé Adéjọkẹ́ ó sọdún yìí wọ́n á ṣe èmi sí nínú owó wọ́n á ṣe nínú ọlá wọ́n á ṣe nínú ẹkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ò ní kánjú kó tó lọ láyé ò ní fa ìsànlùgbà. Adéjọkẹ́ ọdọọdún mẹ́la orógbó ọdọọdún lára Hausa ọdọọdún lára ọmọbì lórí àtẹ bó o ṣe sọdún yìí wàá ṣe mí sí nínú owó ò ní kánjú kó tó lọ láyé ò sì nípa ìsànlùgbà. Òbí tó bí ọwọ́ jèrè rẹ̀ lágbára Elédùmarè ọba mi wá kéré kò délé ò ní gbé sájò. Ọmọdé mi ládé wọ́n kí ọmọ ológun ẹ̀rọ Àjọkẹ́ Adé wọ́n kí ọbẹ̀ oníwọ̀ ọgbà ọgbọ̀n wọ́n kí ọbẹ̀ ẹni tó ní ìrántó ẹni tó lórúkọ kìí sunkún oríkì. Ó bí kọ̀tọ́ ọmọ ìdí àgbọn ọmọ báyọ̀ ńlá ará ìdí àgbọn ọmọ mo dúró ọwọ́ mi ò tó sí ó bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí àfìgbà tí mo dùbúlẹ̀ ìrẹ́pẹ́ mi sí wọ́n sínú gbá ìwọ lọ́mọ òkú ìrè ọmọ iṣu kan àjẹ ìjẹtán ọmọ abúlé ìṣòwò náà kiri bàbá ti ìwọ ìgbà ọdún ìṣẹ́jú kan ní happy birthday to you. Mo tún ayọ̀ Ọpẹ́yẹmí ọmọdé mi ládé Adéjọkẹ́ long life and prosperity yẹn ni pé ìgbọ́dọ̀ ìṣẹ́jú kan náà ní lágbára Elédùmarè ọmọ yóò.